ọ̀gá. Èmi ni ọ̀gá. Èmi ni ọ̀gá rẹ. Èmi ni ọ̀gá ilé iṣẹ́. Mo ní àwọn òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ mi máa ń yára. Mi ò fẹ́ òṣìṣẹ́ tí kò yára. Èmi ni ọ̀gá àwọn ọmọṣẹ́. Ènìyàn. Èmi ni ọ̀gá ènìyàn. Ẹnìkan. Èmi ni ọ̀gá ẹnìkan. Òṣìṣẹ́. Mo nílò òṣìṣẹ́. Mo nílò òṣìṣẹ́ tó yára. Yára. Àìyára. Má ṣe àìyára. O ò yára. Sọ. Ṣé o lè sọ? Ìyàwó. Fẹ́. Ṣé o ti fẹ́ ìyàwó? Ó ti ní ìyàwó. Mú wá. Ṣé o ti ṣetán? Ṣé o ti ṣetán láti ṣiṣẹ́? Ìdùnnú. Inú mi ń dùn. Bànújẹ́. Inú mi ń bàjẹ́. Ìjákulẹ̀. Mo ò ní jákulẹ̀. Jákulẹ̀. Mo jákulẹ̀. Mi ò kí ń jáyàn kulẹ̀. Ó já mi kulẹ̀. Ìfọkàntán. Mo fọkàn tán ẹ. Mi ò fọkàn tán ẹ. Dídé. Sanwó. Mò ń sanwó iṣẹ́ fún ẹ. Sùn. Mò ń sùn. Ò ń sùn. Ìrònú. Mò ń ronú. Mò ń ronú nípa rẹ. Ẹnìkan. Ẹnikẹ́ni. Òun rèé. Ó máa ń ṣiṣẹ́ láì yára ṣùgbọ́n ẹ lè fi ọkàn tán. Ó dára. Mo nílò ẹni tí mo lè fi ọkàn tán. A máa bá mi gbé àpò owó mi. Ǹjẹ́ ó lè sọ Yorùbá àti Gẹ̀ẹ́sì dáadáa? Bẹ́ẹ̀ ni, ó lè sọ dáadáa. Ṣé ó ti ní ìyàwó nílé? Rárá, kò tíì níyàwó nílé.
Ó dára, jẹ́ n bí léèrè ọ̀rọ̀. Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ ọ̀gá. Ṣé o ti ṣetán láti bá mi ṣiṣẹ́? Bẹ́ẹ̀ ni sà, inú mi máa dùn láti ṣiṣẹ́ fún yín, mi ò dẹ̀ ní já yín kulẹ̀. Jí, ṣé nǹkan tí mò ń sanwó fún nìyẹn? Ọ̀gá, ṣùgbọ́n mi ò sùn, mo kàn ń ronú ni. Nípa kíni? Ò ń ronú nípa kíni?